ẹjọ́ tó yọ ẹ má gbàjáwá bí o. wọn à lè gbàjáwá bí. ẹjọ́ tó yọ lọ́run. ajábáwo Ọlọ́run má jẹ́ kájá búyàn jẹ tájábá ilé búyàn jẹ èèyàn ya dìgbòlugi nìyẹn. a ní mo kí gbogbo yín gbogbogbò ìbùjẹ ajá ò dáa olóńgbògò gbúdọ̀ búyàn jẹ. ìbílẹ̀ ló wọ̀. Ramata báwo ni kí lóyún o lè sọ ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ yìí báwo ló ṣe jẹ́ sí ẹ. ọmọ arábìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí báwo ló ṣe jẹ́ sí ẹ. bèbè ọ̀rọ̀ tí ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni wá. ọ̀rẹ́ ni àtọ̀rẹ́ ni ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́ síra báwo lẹ ṣe pàdé. ojú ọ̀nà làjọ pàdé ni àbójú ọ̀run. èwo lójú ọ̀nà àbójú ọ̀run mo ní first time tẹ́ kọ́kọ́ máa pàdé ibo ò lẹ ṣe mara ibo lẹ ti pàdé. ìbí bíbá la ti mọ́ra. ibo ibi ọ̀dọ̀ ẹ lọ́hùn. ilé ọ̀dọ̀ mi àbí kí ni o wá ṣe ń jọ́ tó kọ́kọ́ máa rí pa. bí àwa ya tẹ́jọ́ yẹn ni. ìjọ tá a wá yàsẹ́. so látìgbà tó o ti mọ̀ irú èèyàn wo ló jẹ́. ó ṣe dáadáa sí mi. ó ṣe dáadáa sí ẹ. ó ṣe dáadáa. gbogbo tó dẹ̀ máa ń jà yẹn ló máa ń bí mi ni. gbogbo tó burú yẹn ló máa ń jà. búburú tó burú ló máa ń jà. ó dẹ̀ tún máa ń ṣépè. ta ló ń ṣépè ó ń ṣépè kí ló ń fa èpè sẹ́yìn wúwẹ̀ ta ló ń ṣépè fún. ìbọn ló ṣépè fún o kò ṣépè fún mi kò ṣépè fún mi. ìgbà tẹ́ bá jọ ń jà tẹ́ bá jẹ́ ń gbéra yín sí tẹ́ bá jẹ́ ń gbéra yín ṣépè èmi ò mọ̀ pẹ́. ibo la ti jọ jà ṣé o wà ń bẹ ṣé èmi àti ẹ ti jà rí lójú ẹ. kébè sí ń gbẹ̀gbà tó gbà tá fẹ́ ya sẹ́yìn tá fẹ́ yà pé a fẹ́ ya sẹ́kẹ̀ ni wọ́n ń bínú wọ́n ń sọ̀rọ̀. ò ń sọ̀rọ̀ ok nísìnyí báyìí ọ̀dọ̀ mi sá ló ti mọ̀ jọ sóò lè rán mi létí ìjọ́ tèmi àti ẹ kọ́kọ́ máa pàdé sóò lè rántí. pàdé mi ní rántí o. báwo la ṣe mara. ìgbà tí òdebúté kan sùn ni. láti mara onímẹ́mórì o níyẹ̀wò nìyẹn. àmì tí mo yẹ. ọ̀ràn ti yẹ̀ yẹn mọ́. olórí kí n tó lọ sórí ibòmí jọ sóò lè rántí bí wà tí Ramata sí kọ́kọ́ first time tẹ́ kọ́kọ́ máa pàdé. mo lè rántí. ìgbà wo nìyẹn. a pàdé ní ọ̀dọ̀ wa ń wá sọ́dọ̀ wa ń gbà yẹn. kí ló wá ṣe. ṣé lọ́dọ̀ yíga. ọ̀dọ̀ wa ilé wa ẹ wá sílé wa ń gbà yẹn. àwa ti ṣẹ́ ni nígbà yẹn. àwa ya skit. so since then tí ẹ ti mara yẹn bẹ́ẹ̀ ẹ fi mara yẹn irú èèyàn wo ni Ramata ti jẹ́ kí ló lè sọ nípa Ramata tán bá bí ẹ̀ ń ta. mo lè sọ a lot nípa àǹtí Ramata. ọ̀ya kí ni nǹkan tó lè sọ. first of all àǹtí Ramata wọn jẹ́yàn kan tó yẹ pé wọ́n dáa àǹtí Ramata nice tàbá ní borí Ọlọ́run mọ́ra tàbá dẹ̀ ní parọ́ àǹtí Ramata jẹ́yàn kan tó nice but torí pé bí irú ẹ̀dá tọ́lọ́run dá àǹtí Ramata a lè fi other side wọn a lè tún máa fi judge wọn lọ títí báyẹn bẹ́ẹ̀ àǹtí Ramata dá bẹ́ẹ̀ tó bá ń bínú àǹtí Ramata kí ni yẹn kàn máa ń ṣe wọn kí ni yẹn tó bá kàn ti sọ wọn báyìí gbì ó kàn máa ní kàn máa bínú ni àǹtí Ramata wọn máa pariwo wọn máa ṣe pé wọn máa pariwo kò sẹ́ni tí wọ́n nílé wojú ń gbà yẹn bẹ́ẹ̀ tára wọn bá balẹ̀ tí kò látẹ̀kan nísìnyí báyìí kò tí ì síjà kankan látẹ̀kan so everybody ń ṣeré everybody ṣeré so irú èèyàn tá àǹtí Ramata jẹ́ nìyẹn. Ramata sórí n tí mo fẹ́ káwọn èèyàn máa sọ ń pẹ́ nìyẹn wo bó ṣe ń bẹ́ everybody ṣeré látàárọ̀ tínú gbogbo èèyàn tínú wọn ń dùn understand báyẹn bí mo ṣe fẹ́ kó máa ṣe nìyẹn jọ sóò lè rántí primary school tó kọ́kọ́ lọ. mo rántí o. sóò lọ school ó kàwé. mo kàwé náà. o morúkọ school ẹ. ìbò ní Trinity ni. Only Trinity. Anglican. Secondary ni àbí primary àbí university. Primary. Secondary nǹkan. mi lọ secondary. why tó fi lọ. mi lọ. o lọ. wọ́n ní kò sówó. wọ́n ní kò sówó bọ̀ ń sìn báyìí tó wo ti wà ṣé torí èmi náà ń sìn báyìí èmi náà ò parí school mo sì fẹ́ ó lọ mọ́ kí ló dé. iṣẹ́ tíátà ti mi ó ti yàyàn mi. àwọn làyàn mẹ́ẹ̀ iṣẹ́ sátà yẹn ó ti dùn mẹ́ẹ̀ gbogbo bó ṣe ń gbàgbẹ́ ó ti dùn mẹ́ẹ̀ iṣẹ́ sátà ìwà dẹ̀ ṣe là wàá ṣe lówó lọ́wọ́ àmì o lágbára Ọlọ́run wàá ṣe jèrè àmì o ìdí iṣẹ́ sátà ibẹ̀ ni wàá bímọ sí ọmọ alálùbáríkà mímọ ń ṣàdúrà o dẹ̀ sàmì ó ní wàá bímọ alálùbáríkà àmì mo fẹ́ kó o sàmì ẹ̀ dáadáa wàá bímọ alálùbáríkà àmí. ọmọ tó jẹ́ pé ọmọ tán fi ń yangàn láwùjọ wàá bí. àmín. lágbára Ọlọ́run. àmín. Ramata sórí mo fẹ́ kí iṣẹ́ tó mọ̀ pé à ń yaṣẹ́ kan lọ́wọ́ báyìí
kí ni mo pe title ẹ̀ polygamous family olórí kí ni title ṣe ta fẹ́ yà polygamous family. tá à ń yá lọ́wọ́ polygamous family. Ramota. Àwa lórí set polygamous family. so ń gbọ́ ó yá orí sẹ́ẹ̀tì wo la wà mama sọ pé o mọ̀ you can do it now polygamous Ìgbà tó family lè yé mi wọ́n bí lè fẹ́ sọ. ó máa yí ẹ ó yá sọ pé polygamous family. Kò ní wà mí. Wọ́n ní kò ní No, kọ́ family. kò ní dáa mọ́ family yóò dáa fún family wa náà èwo ni kò ní dáa mọ́ family yóò dáa fún family wa o Family. kò ní dáa fún family àwọn wo yóò dáa fún family wa ọ̀dẹ̀ ní ẹni Ramota Ilé wa wẹ̀ ni. kò ń ṣe polygamous family Èwo ni kò ní dá fún family wo wù. kò ń ṣe kò ní dáa fún mọ́ family polygamous family. ilé olórogún ó yá sọ pé ilé olórogún Lọ́dọ̀ ọgbọ́n gba bèrè. ó ní ilé olórogún ọgbà wèrè Ẹ̀gbọ́n bọ́ tún mẹ́ o. so ilé olórogún ọgbà wèrè English ẹ̀ ní polygamous family. Èwo ni kò ní jámọ́ family. So nọ́ọ̀sì ẹ máa bọ̀ ipa wo ni ẹ kó ní orí sẹ́ẹ̀tì yìí. Actually èmi ni mo jẹ́ nurse ní set polygamous family. nínú episode 1. Episode 1 because sister Ramota wọ́n lóyún. ẹ má tú. Èmi ò lóyún o. má bà ṣe jẹ́ o ti lóyún. Èmi ò lóyún. mo lò lóyún. Ẹ̀gbọ́n àfún ẹgbàá. ẹ wò ẹ má jẹ́ kí kinní káàsì ẹ pa kámẹ́rà ẹ̀yin lẹ dá wàhálà lẹ o ẹ pa lóyún àbí kò lóyún tán bá ti wo polygamous family wọ́n máa understand polygamous family ó máa jáde láìpẹ́ tó bá ti jáde ẹ bá wa wò ó ní YouTube Facebook everywhere kán bá wa ṣe kínni. ẹ jọ̀ọ́ ẹ bá wa wo polygamous family o. ẹ jọ̀ọ́ ẹ bá wa wo polygamous family o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa wo polygamous family. ẹ jọ̀ọ́ ẹ bá wa wo polygamous family o. Jámọ́ family. ẹ jẹmọ family kọ. Polygamous. Thank you so much our fans we love you. We love you. We love you. Everybody come on set. Everybody. Show your face. We are on the set of Polygamous family. Anybody that wish to sow. On Ijoba Lande's YouTube channel. Yes. Polygamous family. Polygamous family. Polygamous family.